محمد وسائر سادات نبي محمد إذا ما سيت في دائم تسيري فكسر بصلاة على محمد محمد أشرف العرب والعجم محمد لم يزل نورا من القدم صل على محمد صل على محمد اللهم يا ربي صل على محمد أكيلهم Oba gbogbo Oba ti eda o le ki tan Oba ta wa je nu ki ni oro ti won Oba ta wa ti awe eda o pe ko le ni awon gi ti won ki ni ede ti won Oba ti àwọn ẹja ní odò tí wọ́n kí ní èdè tí wọ́n ọba tí àwọn ẹranko ní ugbó tí wọ́n kí ní èdè tí wọ́n ọba tí àwa náà tí ọlọ́run fi kíkí tó dáa jù kíkí tó rẹwà jù ó fún àwa èèyàn àwa mùsùlùmí pé ata iyatu lillahi aza iyatu lillahi ato ibatu sallawatu lillahi ọlọ́run ni wà nẹ́bí bọ́ bá mọ bó ṣe kí mi ibi tó o dé ìlú mọ́ mọ́ bó ṣe kí mi ṣùgbọ́n mo fi sí ọ lẹ́nu gbogbo kíkí ayé pátápátá tí mo kà látòkè délẹ̀ tẹranko ni ti ẹja ni ti inú gbó ni dàdìjàndó ni àtà ìyàtò ní láàyè gbogbo kíkí yáyá èmi mo ní. Àṣà ìyàtò ní láàyè gbogbo ọ̀nà tàbí gbàpọ̀ lẹ́fẹ̀dà. Gbogbo ọ̀nà tá a fi gbàpọ̀ lé fún ajú ní lọ. Gbogbo ọ̀nà tá a fi kí ajú ní lọ. Àádọ́balẹ̀ ni a máa fi àyàlélẹ̀ ni a máa bọni lọ́wọ́ ni àbá a máa fi ẹnu ko orí ẹni ni àbí a máa fẹnu ko ẹ̀kẹ́ ẹni ni àbá a máa fọwọ́ kan ẹsẹ̀ ẹni ni ó kálukú lórí bí ṣe é kí àwọn ajínigbé lọ rẹ̀ gbogbo rẹ̀ pátápátá àfi kí ìwọ lọ. Àtọ ìbátu sálàwà tùlíláàrí gbogbo gíìtì tá a lè fún yẹn tá a lè fún ajúmi lọ gbogbo ẹ̀bùn tá a lè fún yẹn gbogbo ẹ̀bùn tá a fún yẹn sínú wá dò sí pé a fún yẹn lẹ́bùn gbogbo tá a lè fún ẹ̀dá pátápátá sínú rẹ̀ ó dò pé màá fún lágbájá tó ju mi lọ àtọ ìbátu gbogbo dáadáa yányá gbogbo gíìtì yányá àfọ ìwọ ọlọrun ọlọrun yìí a lè kí tán látàrí tó ń ṣe fún wa ìjókòó lẹ́lẹ́dọ̀rọ̀ kọ́dírì onítàlẹ́ yìí. Àwọn adúgbẹ́ ọ̀sẹ̀ mi wọ látẹ̀sí títí dọdún yìí ṣùgbọ́n ó pé lọ́nà àrà lọ́dún yìí ọlọ́ọ̀pọ̀ ó pé lọ́dún kọ́dílì ní ọ̀nà àrà ní tọdún yìí a sì gbà fọ́lọ́. Gbogbo àwọn ẹ̀jẹ̀ mọ́ àwọn bẹ lórí afẹ́fẹ́ báyìí tí wọ́n wà kálẹ̀ wọn bọ́lọ̀ sí pé gbàdọ́ ọba adá lọ́lọ́
o ba ti dara mọ̀lọ́. Àrà tó dá lọ́dún yìí, a ta dúpẹ́. Ọlọ́run, àrà tí ó tù wá tẹ́ wa lọ́rùn ju ti ọdún yìí lọ ju dáfọ́ lọ́dún tí pọ̀. Ọlọ́run náà ìlà ìlànà ìlọ̀lá. Ọlọ́run mọ́ Muhammadu Rasulillah. Wọ́n á gbọ́dọ̀ sọ̀rọ̀ lọ́wọ́ àyè ìwọ́sẹ̀ dáhùn. Àwọn akíta ló tún kùtà lè kí lẹ́yìn ọlọ́run. Òun náà ni aṣíwájú wa ni, ànábì wa ni, òjíṣẹ́ ńlá wa ni, Muhammadu sọ̀rọ̀ lọ́wọ́ àyè ìwọ́sẹ̀ dáhùn. Òun ló tún kùtà lè kí. Òun ló jẹ́ àmọ́ pàápàá ọlọ́run. A kí ẹ̀lẹ́bí wa Muhammad sọ́dà wá tún láàyè wọ́n ṣàlàmù àlá aṣíwájúmọ̀lẹ́mọ̀sẹ̀lẹ́ gbogbo kẹ́ẹ̀tọ́ lọ́hùn àti gẹ́rẹ̀ ó máa ń bá àbẹ̀ẹ́ni àbíyèjù ẹni tí lọ́lá jù àkọ́kọ́ dé ẹ̀dá akẹ́yìndé pẹ̀lú ẹ̀dá ti jẹ́ Muhammadu. Sọ́làláwa lẹ́yìn wàsálàm. Lẹ́yìn bẹ́ẹ̀, gbàdá àti kí ọlọ́run àti kí ànábì. Kò tó sẹ́yìn tó kùtà tó lè kí máa ju àwọn àgbàlagbà tí wọ́n fi ara fi lé wa lẹ́nu. Àwọn àgbàlagbà tí wọ́n á ṣe ìtọ́nà wa wá sáyé. Gbogbo àwọn bàbá àlùbáríkà. Àwọn tí wọ́n ti lọ́nu wọn bí bàbá oníṣọ̀lá Abdulaziza Adéṣọlá àtàwọn àbá àti wọ́n fara fi sí wa lẹ́nu. Ọlọ́run bá wa sàánù wọn pẹ̀lú àmójúkò, bá wa sàánù wọn pẹ̀lú kẹ̀, bá wa sàánù wọn pẹ̀lú kẹ̀. Látara bẹ́ẹ̀ àwọn tí wọ́n bẹ láyé nù wọn, àwọn tí wọ́n sì ń sẹ̀mí lọ́wọ́lọ́wọ́. Bàbá wa ìmọ̀ọ́mù Ìbàdàn tòní tó fi ká ìgbogbo ìmọ̀ọ́mù ààyè yẹn. Gbogbo àwọn àfáà tí wọ́n fara àti sí wa lẹ́nu pátápátá. Kódà tó fi tọ́jú àwọn àfáà tí wọn ò tí àlòkù wájú wọn ṣùgbọ́n tá àwọn ìmọ̀ wọn. Gbogbo àwọn bàbá àbáyé ọlọ́run bá wa kẹ́ wọn ní ìdùnnú tayé. Ọlọ́run bá wa kẹ́ wọn ní àlùbáríkà tayé. Ọlọ́ látara bẹ́ẹ̀ gbogbo àwọn bàbá tó wá ṣẹ̀wáálẹ̀ níbi ogun Ṣàlàtù Ràmán. Àwọn tí wọ́n ṣẹ̀wáálẹ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ṣàlàtù Ràmán lẹ́yìn ọgọ́dún èyí ti Ṣàlàtù Ràmán lẹ́yà bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Ọlọ́kọ̀ wọlé òru lẹ́yìn ọgọ́dún èyí gbogbo ìjọba Ṣàlàtù Ràmán ọlọ́run dákun máa lékún àlùbáríkà wa. Ọlọ́lá ìlànà ìlọ́lá ọlọ́lá àwọn tí wọ́n ti lọ́nu wa tí wọ́n ti wà láàyè rẹ tí wọ́n ti wà láàyè ìkẹ́ ọlọ́run bá wa ṣàlékún kẹ wọn ọlọ́run bá wa ṣàlékún kẹ wọn ọlọ́ àbúlò dáìlá àdínọ̀lá ọlọ́ àbísìndáì ràhmánì ràhí kúlẹ̀húwà lọ́wọ́ àhàdù àlọ́wọ́ sàmọ́dù lámúyà dídí wà lámúyúlẹ̀ wà lámúyàkùn lámú kúfùwà àhàdù ọlọ́run kò wọlé ayé gbogbo tí wọ́n wá fílẹ̀ ọlọ́dá mọ́jọ́ bàjẹ́ ọlọ́dá ìlà àdínọ́lá ọlọ́dá mọ́hàmọ́dù Rasulillah ọlọ́dá gbọ́dọ̀ sọ̀rọ̀ láwà ní ìwọ́sàdámà. Nísẹ̀ntẹ̀lé ọ̀rọ̀ ọlọ́run la ọkọ̀ fi tì síwájú níjọba lẹ́yìn kọ́dílì léè tí ó wà ní ráńpẹ́ lẹ́yìn náà láwà bẹ̀rẹ̀ àdúrà àti lẹ́yìn kọ́dílì a sì àdúrà yìí fa títítítí ibi ọlọ́run bá ní alẹ́múndé a sì gbà pé bá bó ti wulẹ̀ ká ṣe àdúrà náà mọ ní kékeré bó ti wulẹ̀ ká ṣe àdúrà náà mọ ọlọ́run bá wà gbájú bẹ́ẹ̀ lọ ọlọ́lá ìlà àìlàlà ọlọ́lá mọ́hàn mọ́dúrọ́sùlùlá ọlọ́lá sọ̀lọ̀ láwà lẹ́yìn wọ́sàlámà ọlọ́lá haúlà wọlé àgùn wọ́tà ìlà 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 ìlà.
محمد رسول الله ولا صلى الله عليه وسلم ليلة القدر أولادي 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 بسم الله الرحمن الرحيم إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربه من كل أمر سلام هي حتى مطلع الفجر بما هو الكيت يعني تروده Olorun. Omo pe ko paya. Ko mo ni ma si ogun anojagun. Ilu kan si ilu kan latari Islam mo. Sugbo awon e o mo se wahala won mo na won mo na ra sunjo Islam. Won mo pe ga latari Islam. Islam ti ga fura re. Dino le islami o ti ga fura re won wa fe manga lata mo fe manga mo islam la bo wa ni to le pe anabi muhammad sallallahu alaihi wasallam kana rauful rahim o anabi ala anu ni anabi bo la won ti bo le bo la won o se ri la da de de awon to ba lo ba Oh, yeah.
ọ̀rọ̀ mọ̀ọ́mọ̀ tó fi mọ rírì pé tó fẹ́ gbà lọ́wọ́ mi fáwọn àlùmọ̀ rẹ̀. Tó fẹ́ gbà lọ́wọ́ mi fáwọn ìjọ̀mọ̀ rẹ̀. Tọ́lá sálù ní ọlá ìkà. Lùsúlù ní ọlá ìkà. Wà mí ní ọ̀hún kìmìrínù. Ìsọ̀kalẹ̀ àwọn mọ̀láríkà, àwọn sẹ́ṣẹ́ mọ̀láríkà, àwọn tí wọn ò fi sí ti ayé rí tó sì jẹ́ pé àwọn ni oníláńkì àgbà. Wọ́n wà sọ̀kalẹ̀. Wọ́n máa kiri nǹkan mẹ́rin kiri. Nǹkan mẹ́rin wọ́n kò sórí wọ́n máa kiri rẹ̀ fáwọn àlùmọ̀ rẹ̀. Mọ̀láríkà wọn mọ̀láríkà ìwà rúrú òfin ìhá àdúrà ìkẹ́tù. Sọ mọ̀ pé dìbìrínù àwọn ọwọ́ abáwọ̀ ó sì mọ bí dìbìrínù ṣe tó nínú àwọn mọ̀láríkà. Dìbìrínù ló tún wá tẹ̀ wọn. Dìbìrínù yóò tún tẹ̀ wọn. Tàbí àwọn ìsẹ́lù alẹ́ ìpín mọ̀láríkà. Tàbí àwọn ìsẹ́lù alẹ́ ìhìnkùn ìpínlẹ̀ ìkà. Àbíkọ́ ní tàbí àwọn ìsẹ́lù alẹ́ ìpín mọ̀láríkà. Wọ́n máa sọ̀kalẹ̀. Wọ́n máa sọ̀kalẹ̀ àwọn mọ̀láríkà. Wà rúùhù fi ha làbìlàbìlà. Ó di kẹ́ ó di mẹ́ta tágó ta bọ̀ wá sàlàyé ẹ̀. Wà rúùhù fi ha. Dùmírínù yóò wà láàrin àwọn tí wọ́n ń sọ̀kalẹ̀. Bàbá ń sálù alẹ́ ìhìnkùn ní mọ̀láríkà. Ìwà nẹ́bí tó ń gbọ́ mi pé máa àdírọ́ ọ̀kà. Mo fi ń mọ̀ pàtàkì ilé lẹ́tọ̀ kọ́dírì. Mo ní àkọ́kọ́ orúkọ ní Hairun bin Alfi Ṣáárì. Ìkẹ́ àkọ́kọ́. Ìkẹ́ àkẹ́kẹ́ Tàlẹ́sẹ́lù Nùsúlù ní Mọ̀láríkà wájú ìbìrì ìlú mi. Ìkẹ́ àkẹ́kẹ́. Mi àwọn mọ̀láríkà yìí wọ́n gbé nǹkan mẹ́rin dání fún gbogbo mùsùlùmí mùmìnì. Nǹkan mẹ́rin ni wọ́n gbé dání. Ọlọ́run ọjà kò fún nǹkan mẹ́rin náà. Àwọn ilé tí wọn ò ní yà. Àwọn ilé kan ń bẹ tí wọn ò ní yà bẹ̀rẹ̀. Gbogbo ilé ni wọ́n máa rìn káàkiri. Àwọn ilé kan ń bẹ wọn ò ní kàlẹ̀kùn bẹ̀. Ọlọ́run má jẹ́ kí lè ti wọ́n wà níbẹ̀. Ọlọ́ra ìlà àìlọ́lá. Ọlá Muhammadu Rasulu láàmì. Ọlá Sọ́lá láwà lè wọ́sàdámà. Ọlá Alá Haúlà wọ́lá gbùgbọ́ta ìdá ìláyà lè làzé. Báwọn mọ̀láríkà yìí bá ti sọ̀ka ẹ̀wọ̀ Muhammad. Kọ́kọ́rọ́ tí wọ́n mú dání ni sàlámù aláẹ́kún. Aláẹ́kún wàrà àtúláyí. Sàlámù aláẹ́kún. Aláẹ́kún wàrà àtúláyí. Wàrà àtúláyí. Àyò Hálímù bínú náà. Sàlámù aláẹ́kún. Aláẹ́kún wàrà àtúláyí. Sàlámù aláẹ́kún. Aláẹ́kún wàrà àtúláyí. Wàrà àtúláyí. Àyò Hálímù bínú náà. Kọ́kọ́ tí wọ́n gbé dání nìyẹn. Tí wọ́n mọ fi kàlẹ̀kùn lẹ́kọ̀ọ́kan kọ̀ọ̀kan. Wọ́n mọ ní sàlámù aláẹ́kún. Ó ti ẹ̀ mọ yìí rẹ ní kíkí àti tí Ọlọ́run fi kíra wọn lọ́jọ́ kìíní. Àná ti lọ bá mọ̀ wá bọ́lọ̀ bọ́lọ̀. Tó
kiki ti ọjọ́ padà fi jíra wọn. Ó wá tún mú dání. Ó ní kíkí yẹn ni pé o mú kí àwọn ìrírí o mú dání láti kí mú mi ní. Ìwọ tó mọ pé pàtàkì ọlá bẹ nínú lẹ́yẹ̀tọ̀ lọ́kọ́ ẹ̀ nìyí. Kíkí ká tọ́lọ̀ wà tàbí jọ kíra wọn. Ó wá ní kí wọ́n wọn fi kí ìwọ náà láti ìlànà ìlọ́wà. Wọ́n wà á máa ní sàlámù aláìkún. Aláìkún wà á máa tó láàyè. Ìwọ́ ọ̀bùnmi ní ìmùmìnà. Aláàbí ọlọ́run ọba. Aláàbí ọlọ́run àlejò ilá. Aláàbí ọlọ́run kọ́mọ ń bọ̀ wọ́n á máa tó láàyè àti kẹ́ẹ̀rẹ̀. Bàbá àgbà tó rọ̀. Tó ti mọ̀ pé ọlọ́run ọ̀dá yẹ kọ́ lọ́run kankan.
Come on, dear, we're up there.
you want to come with you? Oh, 50 pounds. Sita Mutia too. Oh, but I don't know you. Oh, 25 pounds. Oh, what are they by the kids? Mama Dine. Oh, 50 pounds. I like our Berka, I like our fans, people of Holy Lai, Aya Abu Razaki, Akolade Boba, Aya Sabzidi, to the people who are in the middle of the movie, Aya Sabzidi, Akolade, oh, 50 pounds. I like our Berka, Bosaku, Hailu, Hailu, now, oh, 40 pounds. Oh, 10 pounds. I don't know what to wear. I don't know what to do. I like Mama Miyakwa. Mama Miyakwa. Mama Wa. Papa Lala. Papa Lala. La Yahula. Oh, 10 pounds. I like you, Mama Mikai. Hola, Leye. Oh, 10 pounds. I like you, Kola wale keo yusu. Oh, 50 pounds. Alaja wa yusu keo. 50 pounds. Alaji wa akala. Oh, 25 pounds. Alaji wa onu watoi bisi. Oh, 25 pounds. Alaji wa pasola, oh, wa piti. Alaji wa Ibrahim, 100 pounds. Alaji wa Taiwo, oh, 100 pounds. If you want to buy any, Olopo, Obati, Okenda, Wasi, Asalat Rahman. Osi niya eu ti olohun se pele kokan o ni aye o tolohun se pele kokan alaji alaji awa espedu o te pans sister balogun allah akbar o 200 pans alaji awa Batus Hotel. Oh, 25 pounds. Mama, okay, oh, 50 pounds. But I want to know what I'm about. Alaja, our Ali Batu. But before I hear Berka, oh, 100 pounds. I didn't get a while. Oh, 100 pounds. Alaja wa Ali Kawo, oh, 50 pounds. Thompson, oh, 5 pounds. Alaja wa Zed, Amen. Oh, 20 pounds. Alaja Sadi Olowe, oh, 20 pounds. Alaja wa Abodore Balogun. Oh, 5 pounds. Alaja Salamatu Abaye, oh, 50 pounds. Abdullah Gibi Hippo, Adeyemi, Ekweyemi, oh, 100 pounds. Olale, Olukule, Mama Yonda, oh, 100 pounds. Aziz Alami, oh, 50 pounds. Olufumilayo Adetola, oh, 50 pounds. Baba wa tuma pohonse, lati Nigeria, India, ya wa Buhari, oh, 1,000 pounds. Gugu awatoku tape nabo asikosi imbe. Asikosi imbe, gugu adua tia se olondaku, Adeu, no lo ni de esa, o la de cantero.
Azza wa jalla.
Thank you.
Me
Yeah.
Thank you.
anaahulu wa iya nasta'in ukum ba dini yi awara ni fi zorore fa zaman so la dole ono ko la sa ko ko ono yi ono ko la dole ka la ni fu ya la ngiri iya naahulu wa iya nasta'in Yeah.
Thank you.
Alhamdulillah. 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 Alhamdulillah.
gbogbo tá a ti ń ṣe lẹ́kàárọ̀. Wọ́n ní bá a ṣe ń ṣe náà bá a ti ń ṣe é bọ̀ náà láti máa ṣe. Láàyè yìí, gbogbo àwa lẹ́sàlátù Ar-Rahman látòkè délẹ̀, o ti mọ tá a máa ṣe láàyè. Ó jẹ́ ìjẹ́pẹ́ ti fi nǹkan ránṣẹ́ tí jẹ́ owó ti Ramadan. Láàyè yìí náà, máa fi nǹkan ránṣẹ́ sínú àkáǹtì báyìí. Tí ó máa jẹ́ owó Fútúbà ti ìdókòó lẹ́yẹ̀tò lọ́dún ìgbòní. Mọ́ṣáláṣí pé o sì mọ́ṣáláṣí. Ṣùgbọ́n bí tó wà náà ọlọ́run ní wà ń bẹ̀. Iná òwú fi kúlì nàwárí. Gbogbo àyè pátápátá ni ọlọ́run wà. Àyè tá a dé yìí, mo fi nǹkan ránṣẹ́ sí àkáǹtì Àṣìlátù Ràhmán. Ẹgbẹ́ yìí, gbogbo owó yìí náà ìwọ náà ti rí tí a fi ń ṣe. Bọ́ọ̀ bá mọ̀, ìwọ tó owó mi lórí afẹ́fẹ́ lórí Facebook lọ bèèrè pé kí ni wọ́n jẹ gbowó náà ṣe. Ọmọ bí kò sí ìgbà náà fi ń ṣe ni pé wọ́n fi ń ga lára Islam lọ. Wọ́n fi ń ga lára Islam. Ọlọ́run dábòbò ní ipin ipá. Fútúbà Amẹ́ríkà yìí ta fi bẹ́ẹ̀ di gbogbo àṣìkiri tá a ti ṣe. Iṣẹ́ àṣelàágùn tá a ti ṣe. Ọlọ́run yóò gbà lọ́wọ́ wa. Ọlá aláìyá ìlọ́lá. Ọlá agbóhùn Mọ́hàn Mọ́dúrọ̀ Sóòlù Rá. Ọlá agbóhùn Sọ́lá Láwà Léèṣẹ́ Rá. Ọlá agbóhùn Láháúlà Wọ̀lá Gbùrọ̀tà. Ilá bìlá ìlàlẹ́ ìlànsẹ́. Alhaji wa tí wọ́n ṣe fútúmọ̀ fún wa. Alhaji wa Abdullahi Gaibullahi. Wọ́n wàá ṣe fútúmọ̀ náà fún wa. Ọlọ́run ó sì gbájú bí wọ́n bá ṣe ṣe lọ. Bísímìlá. بسم الله الرحمن الرحيم يا علي يا سيم يا علي يا عليم أمين أنت ربي وأنا متعصبي وأنا ربي ربي وأنا ناصبي يا سيدي تنصر من تصرف وأنت العزيز الرحيم نسألك اسمك ابن حركات وسكانك وكلمات والبلاد وصلوات رسول Thank you.
Yeah.
Allah, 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 All
Asia Luka, Nasia Luka, Nasia
Olúwa àgbàgbọ́, Olúwa àgbàgbọ́, Olúwa àgbàgbọ́.
special fun idoko lele ko si pa teyan o le ka mo a tu se kini a tu bi so ju pe a tu ko a tu bi le ko si olon ta bi yo gba fun wa la la ilaha illallah alati wa abdul fatai sabbu o ni di wa lo de bismillah asallallahu ala shaytan wa rajim bismillah rahman rahim اللهم اهدنا في ما هديت وعافنا في ما عافيت وتولنا في ما توليت وبارك لنا في ما اعطيت وانه لا يضل ما عليت ولا يعز ما عليت تبارك ربنا وتعالى ولك الحمد يا الله على ما قضيت ولك الشكر يا الله على ما انعمت نستغفرك ونتوب اليك نستغفرك ونتوب اليك نستغفرك ونتوب اليك نستغفرك اللهم من كل ذنب وعطيت ونؤمن بك وتوكل عليك وانت الغني ونحن الفقراء وانت القوي ونحن الضعفاء واصل المنقطع وعوتني اليك اللهم هب لنا منك املا صالحا يقربنا اليك اللهم انظرنا فوق الارض وتحت الارض ويوم الارض اللهم اعزم وقوفنا بين يديك اللهم لا تقصينا يوم الارض اليك اللهم تقبل صلاتي Allahumma taqabbal salata.
Lord, Lord.